Happy birthday to Mr. Dada Oluwafemi. Ọmọ olówó ṣe ń rè mí. Greetings from your sister Funke Bello. Happy birthday my brother. Orí jẹ́ kẹ̀pẹ́ láyé. Congratulations ẹ̀gbọ́n mi. Ọlọ́run má fẹ́ yí ṣòpin. Happy birthday my brother. Dada Oluwafemi. Orí jẹ́ kẹ̀pẹ́ láyé. Bàbá ìlejì rẹ̀. Congratulations ẹ̀gbọ́n mi. Ọlọ́run má fẹ́ yí ṣòpin. Mrs. Funke aya Bello ló tún ní kí n máa wí pé I love you so much my brother. Orí jẹ́ ká bára wa pẹ́. Àmín. Okùn ìfẹ́ tó so wá pọ̀, Ọlọ́run ò ní jẹ́ ó já. Happy birthday my brother. Happy birthday. Orí jẹ́ kẹ̀pẹ́ láyé. Ọkọ Mrs. Alake. Congratulations ẹ̀gbọ́n mi. Ọlọ́run má fẹ́ yí ṣòpin. Báyé bá ń jáyé bẹ́nìyàn bá ń jẹ́nìyàn. Báyé bá ń jáyé bẹ́nìyàn bá ń jẹ́nìyàn. I love you my brother títí nífẹ̀ẹ́ mi. Báyé bá ń jáyé bẹ́nìyàn bá ń jẹ́nìyàn. Báyé bá ń jáyé bẹ́nìyàn bá ń jẹ́nìyàn. I love you my brother títí nífẹ̀ẹ́ mi. Nání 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 ohun tá a ní là ń nání. Nání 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 ohun tá a ní là ń nání. Ọmọ ìyá kò ṣe rà èmi náà ní ẹ̀gbọ́n mi. Báyé bá ń jáyé bẹ́nìyàn bá ń jẹ́nìyàn. Báyé bá ń jáyé bẹ́nìyàn bá ń jẹ́nìyàn. I love you my brother títí nífẹ̀ẹ́ mi. Mr. Dada Oluwafemi ọmọ olówó ṣe ń rè mí. Ọkọ Mrs. Alake òní ọjọ́ 13 nínú oṣù kẹsàn-án ńlá yájọ́ ọjọ́ tá a bí ọ. Adúpẹ́ ọjọ́ tá a bí ọ ò gbàbọ̀dẹ̀ fún ọ, kò ṣalátakò rẹ nínú ayé. Ọlọ́jọ́ ìbí ó yẹ kó o jó, ó yẹ kó o yọ̀, ó yẹ kó o dúpẹ́ oore. Ìyá ò rántí ọjọ́ ìkúnlẹ̀ rẹ lónìí kó bú sẹ́kún. Àwọn àbúrò tún fi ọ yangàn, oríire ńlá ni fún ọ. Àwọn ẹ̀gbọ́n ń sọ wípé àbúrò wa ni. Mọ̀lẹ́bí ń rí ọwọ́ ń dunnú. Púpọ̀ aláìnírònú ẹ̀dá ni o mọ̀ pé oore ńlá lèyí látọwọ́ ọba aṣẹ̀dá tí ń ṣoore kiri. Ọ̀pọ̀ tẹ́ẹ̀rí tí ń bẹ láyé tí ò jára ayé tí ò jérò ọ̀run tí wọ́n ń wora wọn láwò rẹ́rìn-ín ṣùgbọ́n táwọn mọ̀lẹ́bí ń wò wọ́n láwò sọkú. Ọjọ́ ìbí púpọ̀ ló gbàbọ̀dẹ̀ fún wọn. Ọjọ́ tá a bí ní ṣe pàtàkì ó ṣe kókó. Ọjọ́ tẹ̀dá kọ́kọ́ pariwo pé mo wá sókè èèpẹ̀. Mr. Dada Oluwafemi ọmọ olówó ṣe ń rè mí. Ọmọ ọ̀jẹ̀ kókó là dúpẹ́ lọ́wọ́ oríire àpérè tó gbáre fún ọ lọ́jọ́ tá a bí ọ. Ọjọ́ òní ò tún bá ọ nínú sàréè. Ọpẹ́ ńlá ni fọba elédùà lókè. Bàbá ìbejì ọba ọmọ wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá tó bí wọn lọ́mọ. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́ tọ́bẹ̀ wọlé alákìsà tó sọ wọ́n donígba aṣọ. Bó o lo gba ọdún lókè èèpẹ̀ o ò ní mọ̀ nira. Torí ìran ọ̀gẹ̀dẹ̀ kì í bá wọn rógun ìnira. Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní dẹkùkù lágbàlá. Kọ́dún ọdún yìí ó bẹ̀rẹ̀ sí í ṣílẹ̀kùn ohun rere fún ọ. Ṣàmì kó o gbé tó àdúrà mi. Ọkọ Àlàkẹ́ ikú ò ní filé rẹ ṣe bùgbé. Àrùn ò ní filé rẹ ṣe bí àpérò láéláé. O ò ní bùrìnbùrìn báwọn jíjú ẹ̀sìn. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Mr. Dada Oluwafemi àbúrò rẹ Olúfúnkẹ́ aya Bello ó ní kí n bóun kí ẹ̀gbọ́n òun délédélé tòrọ́ ọmọ ọkọ ni bẹ́ẹ̀ ni kì í ṣọmọ àlè nílé bàbá tá a gbébi lọ́mọ. Ó tó gbàgbà sùn lọ́yẹ́ ó táṣọ mẹ́jọ dàbora nínú ooru. Ó ní bóun bá ti ń rẹ́gbọ̀n tòun inú àmọ́ dùn ara òun ayá gágágágágá toró ṣe é mú yangàn láwùjọ ni. Àbí ó túnra rẹ̀ bí kò borúkọ mọ̀lẹ́bí jẹ́. Dada Oluwafemi bàbá ìbejì ìlú Èrìjìyàn Èkìtì la gbé bí ọ bí ìran àwọn bàbá rẹ̀. Ó yá ládùúgbò Ìwárọ̀ ẹ jẹ́ ń kí ọlọ́jọ́ òbí díẹ̀. Ẹ̀yin gangan lọmọ ọlọ́jà odò àbọ̀yé sùn ọmọ ọlọ́jà odò àtẹ́ní ìka. Wọ́n bìkan jókòjókò lọ́pọ̀ ọlẹ̀ ń wí ìbẹ̀bú ọmọ ni. Ọmọ àdàbà àlùkòsù kọ́bà lórí igi lọ́jà odò kan pé gbá ọdẹ. Ọ́nímọ̀ títa àtogún ifọ́n àrìmọ̀ títa lébẹ̀ àtẹ̀jì àtọ̀fà. Ògbógbó mọ́lí ṣùkú náà mú gbógi gbòòrò kádàbà àlùkòsí fò lọ. Ọmọ ògbìgbò rẹ̀ jù kó mórí lu kíkọ́ dàbí agogo dẹ. Ọmọ ọlọ́gbà rẹ̀ jù kó mórí pété ọ̀làrò. Ọmọ ọ̀ṣẹ̀wẹ̀ṣẹ̀wẹ̀ rẹ̀ jù kẹ́gírá eré mùsùn ọ̀sẹ̀ délé. Kàkà kíra eré mùsùn ọ̀sẹ̀ délé. Ìrẹ̀jú ẹ̀wẹ̀ nù. Ẹ
ẹnìkan èlèrú ó yí mọ lọ́mọ sómi kẹjà mú jẹ ọmọ ọ̀jàbá lọ́ọ̀ẹ́sì ó dójú odò pa lọ́ìlọ́ì ó rí palí gbègbè ọ̀ṣun ọmọ ẹja ló mú ó kárí ọlọ́jọ́ bí ọmọ olúṣu méjì àrò ẹ̀fọn ló jà ikọ́ tún gbà yìí kó sì gbà yìí igi olúṣu méjì kan jà ilé lọ́dọ̀ rí a ó di dandan kó dára fún ọ nílé bàbá nílé ìyá ńlá ti bí ọ dáadáa ìwọ gangan tún wá túra rẹ bí ọmọlúàbí ni ọ nílé bàbá rẹ òkú bíbí rẹ nílé yeye ìwọ lọmọ ẹlẹ́rẹ́gìrìn amọ̀nà mẹ́fà ọmọ ẹlẹ́rẹ́gìrìn amọ̀nà yẹ́yẹ́yẹ́ ẹ̀ta rẹ̀ ti rá ayé ẹ̀ta rẹ̀ ti ro abọ́jà ọmọ ọ̀pẹ̀kọ́ ilé tí erin ọ̀dà kọ̀ọ̀kan líbẹ̀ kán ọmọ yá rorírì àdọ́bíbọ́ akèrègbè ọmú rorírì àdì kìrìkìrì ọlọ́jọ́ ìbí òní tẹ́ lọ́dọ̀ ènìyàn òní kàbùkù lọ́dọ̀ ọba tó dá ọ ó ti ṣe yìí kó o tún ṣe púpọ̀ sí ó di dandan kó yẹ ọ́ ó di dandan kó dára fún wọn ó di dandan kó o gbélé ayé ṣe rere òní ṣẹrú ẹgbẹ́ láyé òní bá wọn dòdò láì pọnmi ìran alágẹmọ ìkú ní màjẹ̀sín ó di dandan kó o gbó ó di dandan kó o tọ́ ó di dandan kó o fọwọ́ pawú kó o tún bá wọn fèrèkì jóbi ọdún yìí ò ní jáṣe mọ́ fún ọ Mrs. Olúfúnkẹ́ Bello àbúrò rẹ tòótọ́ ń ló rán èmi Ọ̀gẹ́fìlà Ayọ̀dèjì ọ̀jọ̀gbọ́n akọrin kéwì pèdè bí ẹni jẹ̀kọ́ yangan Mr. Ìlérí àṣẹ láti bóun ṣe yìí fún ọ ìgbà ọdún láyé ọdún kan ní. Happy birthday my brother kórí jẹ́ kẹ́pẹ́ láyé congratulations ẹ̀gbọ́n mi kọlọ́run má fẹ́ yí ṣòpin. Happy birthday my brother Dada Oluwafemi kórí jẹ́ kẹ́pẹ́ láyé bàbá eléjì rẹ congratulations ẹ̀gbọ́n mi kọlọ́run má fẹ́ yí ṣòpin.